ọmọ ẹ̀yin èèyàn mi nílé lóko lájò níbikíbi tí ẹ bá wà ẹ̀yin màmá ẹ̀yin bàbá ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀yin àbúrò lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà Abdulateef Adédìméjì Adétọ́lá lórúkọ mi bí gbogbo yín ṣe mọ̀ òṣèré orí ìtàgé ni mi ò níṣẹ́ méjì o. mo fẹ́ sọ fún yín wípé tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa àwa òṣèré orí ìtàgé tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa nǹkan tá à ń ṣe tó jẹ́ reality tí ó sì ká fígbà kan bọ̀kan nínú bẹ̀ ẹ jọ ẹ máa bá mi wo Bisi Ologe Show ó mọ bó ṣe ń mú wa ẹ máa wo Bisi Ologe Show. ṣé mọ̀ pé nígbà gómìnà máa wá. bẹ́ẹ̀ni Osoko nsadi. Osoko mọ́lẹ̀. wọ́n máa set up meeting pẹ̀lú yín àti gbogbo àwọn agency yẹn wọ́n ti sọ fún wọn lọ́wọ́. ìgbà tí mo bá bá yín lẹ́yìn mo ní gómìnà àṣọ Osoko problem. abẹ́ẹ̀kọ́ ilé ìkọjá ọ̀rọ̀ ìgbà owó olú ti wọlé. bẹ́ẹ̀ni. Ibẹ̀ Yorùbá lélẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Yorùbá lélẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Agbẹ́kẹ̀lé Yorùbá lélẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Àwọn lè dá omi àgọ́mọ́nù. Alábàdìbò bú. Sanwoolu. Èsì wọn ló máa ṣe léyìí, gọ́fúnà wa ni. Ẹni táwa mọ̀ nìyí. Ẹnà Osoko, bàbá. Ẹ fún wọn dùn. Wọ́n sọ̀rọ̀, wọ́n yà jẹ́ sọ̀rọ̀ wà nínú máa ń ṣe ìkọ́ báyìí fún. Èèyàn wà jẹ́ sọ̀rọ̀ nínú ẹgbẹ́ wọn lọ sórí wọn náà. Ọ̀rẹ́ àgbà Ọlákíwá gbogbo pátápátá. Mọ́mọ́ ìsọ fún ilé máa wá yẹn. Tí a bá ní ìṣọ̀kan kó náà wọ̀nyí ṣe, ó yẹ kí ìwọ̀n wá kàwá gbọ́. Bàbá rẹ̀ á bèrè ọ̀rọ̀. 16. Bàbá rẹ̀ á bèrè Sanwoolu. Osoko. Please, guys, please, open up, please. Media wants to go. Media wants to go. Outside, Papa. Now I youth governor. Our next governor. Open let's go. 2023, sure. 2023. Let's go there. Let's go. Let's go. Open. 4+4. Wàhálà.
Picture. Taking a lot of pictures. Yes. Yeah, that's my governor. That's our governor. Youth governor. That's our picture. Sir, one question. This way. Go. They want that governor something. They want that food. Let's go. Èkó ní bàjẹ́. I know that you are doing about it. What is this? What is Don't be trusting you. We are feeling about this one is getting more younger. Let's go. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.